السلام عليكم ورحمة الله تعالى وبركاته. إخوة الإسلام، أئمة المحمدية في سائر العالم، في كل مكان وكل زمان، مرة ثانية أقول لكم السلام عليكم ورحمة الله تعالى وبركاته. السلام ورحمة الله تعالى وبركاته. أكي أوباما يا ولي الإسلام، أكي يرون لراي، أكي أين لارولون، إمين بنوي، أكي أن محمد لارا غوالي أمة الإسلامية. أكي أوانا لارا نب محمد صلى الله عليه وسلم. Bẹ́ẹ̀rẹ̀ kíkì mi látòrí àfáàwà ẹni ọ̀wọ̀, àfáàwà Lukman Ṣàlẹ̀kòtò, ètí ọlọ́run ṣe ní Fasih Lisan, Dhu Hadaqatin Baligha, wa Bara'atin Yani'a, ìgbọ́rọ̀kalẹ̀ àti àlàyé àti àwíyé àti àfọ̀yé tọ́lọ́run ní ẹjogún nulé tí ó sì tán lórí yín. Àti àfáàwà Murtada táwọn ń bẹ lẹ́kọ̀ọ́, àwọn àfáà gbàgbà tí wọ́n tún jẹ́ aṣíwájú yín, àkí gbogbo dílé lápapọ̀ Sheikh wa Hamid, àti gbogbo àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tí àwọn àgbààgbà náà Professor Dakatir Nisalẹ̀ Kòtò. Àtara yín kí gbogbo àwọn òjíṣẹ́ Ọlọ́run pátápátá tí mo gbé látòrí bàbá wa Mọ̀lána Sheikh Habibullah Adam Abdullah Alalori, Afisahullahu Wara'ahu. Ìyẹn wà tara rẹ̀ kí bàbá wa elétò tọ́lọ́run fi ṣe Miftahul Khairat ní ìlú Manchester ní UK lọ́hùn-ún, Sheikh Muniruddin Ajikawo. Èyí tọ́lọ́run ní kẹ́yìn máa ṣe nìyẹn Ajikale ni. Tọ́ péyàn bá lówó kò ní kalé náà, àbá sáré kòtò abẹ́kọ̀ọ́. Ọlọ́jà ariwo pẹ́ o, àti gbogbo àwọn tẹ́jọ́ ṣètò yìí, ẹ̀yin ọ̀gbẹ́ ilẹ̀ ìlú Èbó lọ bá nǹkan jẹ́ mbẹ́, ẹ̀yin lọ túnbẹ̀ sí ni. Ẹ̀sọ́ Ìsìláàmù ló kọ́re, ẹ̀sọ́ Nàìjíríà ló kọ́re, ẹ̀sọ́ Mùsùlùmí ló kọ́re mbẹ́ ni. Fúnra ara Ọlọ́run ni ó bá wa tọ́jú yín àti àwọn èèyàn retí mbẹ pẹ̀lú yín nínú jẹ̀mọ́ wa tí ń jẹ́ Jamiyatul Muhsinun Al Islamiyya. Jẹ̀mọ́ àwọn aṣerere aṣedáadáa lọ́kùnrin lóbìnrin, àwọn alájà tẹ́ ń dákọ̀ náà, àtàwọn tó gbó òkú ẹ̀sìn ró pẹ̀lú yín bẹ̀hun. Kíkí tá a mọ̀ kí Ọlọ́run yìí, tá a mọ̀ kí Anna Muhammad kọ́lọ́mù bá fi fún yín ládá. Gbogbo àwọn tó ti yẹ ká kí lórí ètò yìí tá a jẹ gbèsè kákí Al Ahya Minhu Wal Amwat. Àwọn tó ń ti lọ̀dọ̀ Ọlọ́run bí àwọn àfáà wa Mọ̀lána Sheikh Adam, Mọ̀lána Sheikh Kamal, Mọ̀lána Sheikh Yusuf Al-Argaji, Mawali na Jami'a fi kulli makani fi kulli alam al-islami. Àkí gbogbo wọn náà tí wọ́n ti lọ, àwọn akí àwọn tó kù láyé tí wọ́n ń jíṣẹ́ Ọlọ́run lọ́wọ́ tí wọ́n mú òkú ẹ̀sìn dání, mo ti gbé látòrí mòdírù wa. Òfin akárí gbogbo wọn nílẹ̀ Yorùbá, nílẹ̀ Haúsá, Mọ̀lána Sheikh Ibrahim Hussein, Mọ̀lána Sheikh wa Kalibala, àwọn Mọ̀wálí na Jami'a, Mọ̀lána Sheikh Tahir Rauchi. Nítorí pé bàbá wa máa ń pa gbogbo ẹ̀kọ́ ní Sheikh Adam wa ní kájọ́ kan là ń ṣe, Akíwọ́n ní Ìbàdàn lọ́yọ̀ọ́, Akíwọ́n ní Sẹ́yìn ní Kírun, Akíwọ́n ní Lagos State ní Ogun State, Akíwọ́n ní Ìjẹ̀bú ní gbogbo lẹ́bi tí Allahu Akbar ti ń dáhùn, tí wọ́n ń pe la ilaha illallah Muhammad Rasulillah láì dábì kan sí, àkí gbogbo ilẹ̀ Lárúbáwá tí wọ́n jẹ́ àfáà gbogbo wa. A fi kíkí kí Ọlọ́run èyí tí gbogbo náà jọ gbà pé a'udhu billahi minash shaitani rajim. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Bismillahir rahmanir rahim. La ilaha illallah. La ilaha illallah. Muhammad Rasulullah sallallahu alayhi wa sallam. Muhammad Rasulullah sallallahu alayhi wa sallam. Astaghfirullah. Subhanallah. الحمد لله. والحمد لله. لا إله
alayhi radhi. Wa la haula wa la quwwata illa billahi alayhi radhi. Ala khalqihi. Ala khalqihi. Wa ridha nafsihi. Wa ridha nafsihi. Wa zinata arshihi. Wa zinata arshihi. Wa bidada kalimatihi. Wa bidada kalimatihi. Wa muntaha al-ilm. Wa muntaha al-ilm. اللهم لك الرضا اللهم صل وسلم اللهم صل وسلم على سيدنا محمد على سيدنا محمد الشفيع المشفع الشفيع المشفع خير خلق الله خير خلق الله على الأنبياء والمرسلين وعلى الأنبياء والمرسلين وآلهم وصحبهم وآلهم هديه واصله هديه واصله كما جاء كاتما سباب ما نبي محمد كما جورنتا كما جورنتا ابن لالا ابن لالا واصله ثم سما نبي محمد ورحمه النازله اتجا كاتما سكاله الى ارواح الانبياء والمرسلين ثم بابا مي تو سي لو تان سي ولا بابا تو سي لو الى ارواح ساداتنا وقاداتنا اتان بابا تو سي لو اتان سي واجو اتان سي لو السلفيين الصوفيين اما سلفيين نو اتان صوفيين نو والى ابائنا واجدادنا اتان بابا ابا وا اتان يا وا رن با كي اوغون واكو وجداتنا وامهاتنا اتان يا وا اتان يا يا وا وجميع من له حق علينا من المسلمين والمسلمات نعم مسلمين لكم يا دي لوبين اللهم با مولا دي با غوغو وان اللهم با مولا دي با غوغو وان يان با في ديبيتين لو يو سي تي سواجو اوان الله يان وا نا لا دا كو فون الله الله سي تي ما وان جو وا لو ايجوكوي يداني لكو ني gẹ́gẹ́ bá ti gbọ́ lẹ́nu olóòtú wa sheikh lukman salekutu afidhahullahu wa ra'ahu amin ọlọ́run ní jẹ́ sí wí amin ọlọ́run ní jẹ́ sí ṣe amin ọlọ́run ní muhammad sallallahu alaihi wasallam àti gbogbo ẹni tí bá máa pè sáyé pé wá sọ̀rọ̀ wá sọ̀rọ̀ wá sọ̀rọ̀ ọlọ́run mọ́jà sí wí o amin ọlọ́run fẹ́ ni wọ́n á fi àsìkò ń gẹ́ amin bó ti fa àwọn anábìrẹ́ sìkò ń gẹ́ amin láti sọ ń pa anábì wa muhammad sallallahu alaihi wasallam báwo ni sẹ́ anábì ṣe jẹ́ tọ́jú àǹfààní gbogbo ayé tọ́jú àǹfààní gbogbo ayé báwo ni ìgbésí ayé ànábì ṣe jẹ́ ẹ̀kọ́ fún gbogbo wa àwa rí pé ká sọ nípa alhaqaiqul muhammadiyya wa madrasatuhu fi sab'ati bunurin kí ni pàápàá ànábì àti ilé ẹ̀kọ́ wo àwọn ẹ̀kọ́ wo láàrin mú lára ànábì tó ti wọnú prógrámù àti tọ́pìkì tí wọ́n fún wa èyí tó já sí wípé bàbá wo ànábì wa sallallahu alayhi wa sallam ẹ̀kọ́ ni ilé ẹ̀kọ́ kékeré fọ́mọdé
il est connu, Fawa Samari, il est connu, Bizaya, Nabi, Fawa Galaba. Al-Quran, il est déjà en gâteau. Kalinila daka gwalada. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Suratul A'raf. Sura elekeje urikeje. Lati aya 156. 59. Allah sofu ambe ke waqtub lana fi hadhihi ad-dunya hasana. Wa fil akhirah. واكتب لنا في هذه الدنيا حسنة وفي الآخرة إنا هدنا إليك قال عذابي أصيب به من أشاء ورحمتي وسعت كل شيء فساكتبها للذين يتقون ويؤتون الزكاة والذين هم بآياتنا يؤمنون الذين يتبعون الرسول النبي الأمي الذي يجدونه مكتوبا عندهم في التوراة والإنجيل يأمرهم بالمعروف وينهاهم عن المنكر ويهل لهم الطيبات ويعلم عليهم الخبائث ويدع عنهم مصرهم والأغلال التي كانت عليهم والذين آمنوا به وعزروه ونصروه واتبعوا النور الذي أنزل معه إِنَّ هُمُ الْمُفْلِحُونَ قُلْ يَا أَيُّهَا النَّاسُ إِنِّي رَسُولُ اللَّهِ إِلَيْكُمْ جَمِيعًا الَّذِي لَهُ مُلْكُ السَّمَاوَاتِ وَالْأَرْضِ لَا إِلَهَ إِلَّا هُوَ يُحْيِي وَيُمِيتُ فآمنوا بالله ورسوله النبي الأمي الذي يؤمن به وكلماته واتبعوا لعلكم تهتدون ومن قوم موسى أمة يهدون بالحق وبه يعدلون واكتب لنا هذه الدنيا حسنة وفي الآخرة قلوا بعودكم مسألة يكون أقول لفوان إنو أيتا وعي إنو أكبسي أيتا نلوي أكبسي أيتا يوي وما فهو أجيكاو أجيكالي إن أبا منير الدين إن صفو أكي كدا كبا وعي صلو كدا سادوا lori bi life yi ti ri bigba yi ti ri isoro yi po be na ni anabi Musa alayhi salatu wa salam lo se be Olorun ni jo si pe Olorun o waqtubu lana fi hadi dunya ma di asa se ti nnu aye yi sanatao la filakiwa jari aye se jari gba se jari gba lo jare sin se fun Olorun inna hudina baba tun a je kwa dal kiyama na ma ja so ti lodo re Olorun ola adabi ma jo je pe irun wo wulo ma jo je pa we wo wulo ma jo je pe sara wo wulo ma jo je pe asikiri wa ta nse wulo ma jo je pe asalatu wo osise ma ko le wa lowo Olorun awon kan o se rara sanu wo Olorun ola adabi inna hudina ilaika iwo lo fona mo wa wa sodo re ati de a pada wa ba o ade un pa mo be pelu re lo ja mo islam ade un pa mo be pelu re lo ja mo ka qurani ade un pa mo be pelu re lo ja mo teladis annabi ba ti lagwara mo inna قال عذابي
bihi man asha. Allah ni wa Musa adhabi usibu bihi man asha. Bo ti wi na mo gbo. Mo si se nto fe. Ama ko pe njo ji omo ji ya o. Eh Allah ma ja wa na njo ji ya re Olorun. Amen. E wo bi wa si ti po to laye. E wo ba salatu ti po to. E wo bi le ke u ti npo si. E bi university ke u ti po si ti muslimi. Okunrin si wa si obirin si wa si. Tori media o ti se so mo. Ton ti be aburu ma npo si laye na ni. Ni ntuma yi pe ki lo da bi o ba je be ki lo won gugu awon ibaje aye ipo tun bayi afika anu olodum mo ku lara wa amen olodum siju anu ewo wa amen o ba wa ko wahala ku nle amen o ba ko corona ku nle amen ni gugu le america ni gugu le london to awon eyan wa nbe nbe tin sin lohun koko ku nigeria na amen e austerity olodum da ku mo sa koko nle fun wa amen Airi ja iri mu ari na iri lo eni o sise ori sigoro ko rere se je eh Olorun rahmati wasat kull shay rahmati wasat kull shay Olorun ni bi mo ti wi hun na iya emi Olorun oba bo se ye pe nbe yo ma be ni tin ba fe fi je be na ni ke emi Olorun oba yo ma be fun ogu eni tin ba fe se ke fun rahmati ike mi olohun wo se ati ko la seye atento se atentin sin ogun na mo le sike fun ibe won lo kan lati wa bale pe asanu olohun to se ni kokan wa gbogbo awon jama baba imam nuruddin awon jamiyatu almuslimun ni majesta ni ohun ati gbogbo bi kibi ti muslimi wa laye Olorun je kanu re naam Olorun je ma ba wa gbe amen Olorun je ma ba wa be amen Olorun je asase ori amen Olorun je akere oko wale amen ba America ti da to ni ti London da to un ti Paris da to un ko da to le baba wa ko da to lu wa ko da to Nigeria eh Olorun sa je akere oko wale amen ata nbe ni Olorun je ma ri dada se amen Ola pe egba Islam laye e gba alqurani laye e faye le fun salatu e faye le fun kiki e faye le fun wasi pa sa ba fi san ile san re amen ko mi se dada fun yin wa rahmati wasi'at kull shay'in fasakintu buhalil ladina yattaquna wa yutuna zakata wa hum walladina hum biha ni fa sa tu wa halil ladina yattaqun oni majemu oni condition mi aba fe ri se laye ta wa nbe yi to fe ko da fun laye ta wa nbe yi gugu en to ni problem gugu en to ni gbese lorun gugu en ti oroju to ara re olorun ni mo le sanu re mo le ke o mo le gbadua re mo le se dekun fun e ama won o la se dekun alladina yattaqun awon te ma npa yo olorun ti won fi beru olorun oba sise lẹnu se ijoba tan fi bere olohun oba sise nibi se adase won tan fi bere olohun oba sowo ti won o fe je ire elere mo ti won wa yutuna zakata ti won tun tore anu si masallasi tan tore anu si gbogbo lekeu tan tore anu fun gbogbo awon anibara awon alairi je to awon alairi mu to awon alairi lona gbigba ti won yo saka owo to joran eyan ti won tun se sahara to je sunna ti won se gbogbo pe ani da je ani da lo gbogbo to lo fun won ti won fi tore anu olorun ni ike mi o ba won e ri bi austerity ti po to yi bi problem ti po to yi bi wahala ti po to yi ta ba fe ni solution ta fe yo ko nbe olorun ni falakta hamal aqaba wa ma adraka mal aqaba awa so fun pe falakta amala akabata ko se da ti oni pon soro la falakta amala akabata ko se da ti oni goke soro laye eyan le debi tin lo yo goke soro wa ma adraka mal aqaba ta le to wa fi han kini tu man tin je problem olorun wa so o wa so solution
So this is a fi bombe ni kini fa kurakabate au etamu yatima za au mesikira za matrabati kana min alladhina amanu wa tawassaw bis sabr wa soro ti po to laye yi bi corona ti da mo gbo aye to rin awon kan lo wo mo wa la ti o je opa aye re awon abo ni yo lo nje awon afele bi lo nje awon afaso fun oni oho awon ti ma npe problem ku o fe to ni problem awon ni olodun juwe nbe ka fun omo oru kan lo nje omo oru kan po lodo yin nbe ti oni baba ti oni ya opo lodo wa na ni yin eyan melo lo sore fun be awon tin tewo gbo re nbe awon ti won ni so to olorun lo ma da isoro bo igbesi aye won to wa fun eyin olowo olola ri pe a ma wo nte si pelu won ibi ta ti ri so ta ti ri dekunu ta ti ra nunu gbe te ba nawo mo sa se mo jo su yin o en te ba nawo adi na mo jo su yin o gbe en te sanu ta like mo jo su yin christian ni se muslimi ni se e ma ja fi le Olorun ni gbo awon ni ni se da kun fun walladhina hum bi ayatina yu'minun awon ti ki itako oro Olorun won itako Qur'ani won itako awon alfa won itako awon ni Olorun tin jise Olorun Olorun wa fe salaye won awon wo ni allazina yattabi'una ar-rasula an-nabiyya al-ummiyya awon tin tele ojise kan ta ranse annabi kan ta gbedide الرسول النبي الأمية تيوما كو تيوما كو ما يي تيو غوجو ما بابا ري الأمي الكبيلا ترى أم اني تيوما بابا ري بي أم يي علي يا يو علي يا هون ايه سون ده بي انا يانا نكو كو بي بي لو النبي نو عوان سلو تا النبي ننو تا كي كو مبي كو غوجو ما بابا ري كو غوجو ما يي ايه او سي دي يلا يي ايه ما كو هوني بابا هوني يا kòkí ọmọ jẹ́ ń tọ́jẹ́ láyé pẹ̀lú wípé ta bá ti mú ẹ̀kọ́ lára annabi muhammad sallallahu alaihi wasallam annabi yẹn omi yìí ni kọ̀mọ́kọ̀ kọ̀mọ́kà ó sì darí gbogbo ayé imamu madrasa ti ń kẹ́sílẹ̀ alẹ́ muhammad wọ́n máa kọ́ra kútùbà ọmọnìyà wàlá kàtàbà omiyu alamahu libari wa adabahu alamali alami ali ilima wa li adaba wa alamali alami ali ilima wa li adaba. alobi papa anab muhammadu èyí tẹ béèrè fún pé ẹkọ wo láàrin kọ nbẹ òye wo láàrin nbẹ báwo ni a ṣe rí ẹnìkan tí ọmọ kọ mọ kà tọ́ wa darí gbogbo ayé illiterate ẹ̀ tọ́ yẹ pé kọ́ ọkọ̀ mọ́kà tọ́ wa darí gbogbo ayé sẹ́rí pé mọ̀nù sẹ́rí pé mọ̀jísànù ni èyí tọ́ yẹ pé tàhádì ni challenge ni fún gbogbo ẹni tí ó pọ̀ ń kàwé láyé òun kẹ́kọ̀ọ́ ayé òun kéwú láyé sọ dàbí ànábì sọ mẹ̀tò bí ànábì sọ lè ṣètò onúlé bí ànábì sọ lè ṣètò ẹbí bí ànábì sọ lè darí ayé kó aṣáájú bíi tànà muhammad ṣé ìròyìn yóò dá nílé bàbá rẹ ṣé ìròyìn rẹ dá nílé ìyá rẹ ṣé ìròyìn rẹ dá lọ́dọ̀ ìyàwó rẹ ṣé ìròyìn tí obìnrin náà dá lọ́dọ̀ ọkọ rẹ ṣé ìròyìn rẹ dá ní kọ́mpìnì tó dálẹ̀ ṣé ìròyìn rẹ dá lọ́dọ̀ àwọn ọ̀rẹ́ tẹ̀ ń jọ ń ṣe pọ̀ ṣé ìròyìn yẹn dá lọ́dọ̀ gbogbo àwọn tí ọjọ́ tẹjọ bá ṣe ní kékeré fi dàgbà annabi wa muhammad mi yo adaba hole bari wa adaba ho wa alamala alami ale ilima wa li adaba wa alamala alami ale ilima wa li adaba
يجدونه مكتوبا عندهم في التوراة والإنجيل. النبي كيس اللي هو النبي النبي دوت الله ديون للي تتلني مكتوبا عندهم أتي قولك ومبو هو أنه بيبول Old Testament, Tanabi Musa, Umbenu Bible, New Testament, Tanabi Waisa, Nikwe Anabi Gambo Yati member Adis Mohu, Ahamadu. Own love in Haipe, Asilo Tolo Tolo alone, and he said, Nina when Kota, Kota, Quimbo, no dress, Meji, Ipe Aquini, Babu, Babu Aquini, eh? Ne, Ipe, Queen, Bandul Awal, Bandu Thani, Bandu Thali, to be Ademeji. La mari pe bo la nabi se ri bo l'olon se da bo won se bi ale ri man ale mari na sun sare ti o la male ri pe joba ira bi de ti ade ti tabi anabi ni abi bi en tolon ti da ni yo mo pe amara e ti o mo pe olodum mo gbe pamo ko je oye wa ama awon bunu awon aya yoku o mo toka ri pe bawo ni won se train anabi muhammad tolon train ni e to fi wa dadi be won to fi wa leko to ba won ti o si ni teacher kan tin tun ko nbi kan jo olohun ba fun ara re lo ati jibiru ti won ran si bawo lo se wa se ajo se laarin pelu family e bawo la nabi se ni problem laye ki lo fi solve problem na ti o si gbe gbono yesu bi temi ati ti e npe nti o ba gba la fun eja koko se nti ka koko se ka kile a problem na ka to wa koju so olohun ka to wa man tasi pelu olohun anabi ori be anabi duo gege bolohun ti ni o duo o wa bolohun ti ni o wa ri gugu aye o se ti gugu aye awon eleko aye scientist aye gba pe ninu awon asaju tin be laye ti won ka bi thousands eni o gba number 1 laarin la nabi muhammad sallallahu alaihi wasallam bo kilo se to fi ri be bo lo se fe yawo bo lo se bimo bo lo se sebi bo lo se ko ijojo bo lo se so lori bo lo se jagun kini bo lo se da bo lo se da bo lo se da e asiki o ko asiki jo fa won jo e ti so na haramu ta man si accounts economic accounts ya nabi sallallahu alaihi wasallam ta ba tele o si oni ta wa ni tosi iye oni je wa ni jiya àwọn ẹ̀kọ́ tá a kọ lára rẹ̀ bí pọ̀ básìkò bá ti gbà wá mọ́. yá mùrù hàn bí ní márùn-ún fi wáyé ní àhún ànílẹ̀ mọ́hún kẹrì. báwo la nabi ṣe bẹ̀rẹ̀ lẹ́kṣọ̀ wàá múra alẹ́ kàbí sọlá ti wọ́n sọ̀tọ̀ bílẹ̀ alẹ́ yá tọ́lọ̀ ní kó tó bẹ̀rẹ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀ nu lè rẹ náà ǹjẹ́ èmi tún lè mi ṣe ǹjẹ́ wọn náà tún lè rẹ ṣe wà fà ǹjẹ́ pásítọ̀ tún lè ṣe ǹjẹ́ sẹ́wù tún lè rẹ ṣe ǹjẹ́ gbogbo àwọn àgbààgbà fà ǹjẹ́ wọn líle wọn tún ṣe bíi tànẹ́ muhammad sallallahu alaihi wasallam ǹjẹ́ mi ti ń sọ pé ìwọ ọ̀dà sẹ́mi náà dá mi ti ń sọ pé àáfàá yóò dá àáfàá yóò dá àáfàá tó ń wọ̀ ọ̀dà sẹ́mi náà dá ṣé mo ti yanjú ara mi pẹ̀lú ọlọ́run náà ṣé mo ti yanjú ara mi pẹ̀lú ẹbí mi ṣé mo ti yanjú ara mi èyí tó yẹ pé níta oníwà sí kò sí lónìí ni pé ká máa àtàkì ẹnìkan ká máa yọ láìfi ẹnìkan ká máa fi láìfi ẹni tọ̀hún hàn tí yẹ pé ìgbẹ́ ń bẹ́ ń di àwa náà ìtọ́ ń bẹ́ ń di wa ikun ń bẹ́ mú wa ìpín ń bẹ létí wa tí ń jẹ́ láìfi tí ń jẹ́ àìda anábì ò ṣe yíhun anábì ọ̀sọ́ láìfi anábì kan nú àwọn anábì tó ṣáájú ẹ̀ kò sọ láìfi anábì ádámà kò fi ẹni láìkọ kọ mọ fi anábì musa sí ẹyẹ kò fà anábì isa sí ẹyẹ kò fà anábì ibrahima sí ẹyẹ ọ gbà pa àwọn aṣáájú wọn nu ń sì fún wọn lọ́wọ́ wọn èyí tó jẹ́ ẹ̀kọ́ kan tí ń bẹ fún gbogbo àwọn lẹ́kṣọ́rà tá a mọ̀ sí lẹ́kṣọ̀ káàkiri nulẹ̀ nu mọ́sálásí nulẹ̀ kéwù láwùjọ ipe bó la nábì ti ṣe pẹ̀lú àwọn ọ̀gá ẹ̀ bó ló ti ṣe pẹ̀lú àwọn aṣáájú ẹ̀ tí ọ̀dọ̀ tí wọn tí ọ̀ yẹyẹ wọn torí kóhun lè gbá yìí. wáyọ̀ ìlò làwọn ọmọ tọ́ iye bá a ti. nínú àwọn prógámù tá a fò ṣe ọlọ́run àwọn prógámù tá a fà ní muhammad tó wá sí láyé ìsáálá tura àti mọ̀nà ìjù rẹ̀ náà ni kò ìlò làwọn tọ́ iye bá a ti kọ́ mọ sọ fún wọn pé èyí ló dá aláàlí nì nínú jíjẹ aláàlí nì nínú mímu tó sì jẹ́ pé bá a bá lè tẹ̀lé lànà ní muhammad nípa pé jẹ̀ yìí má jẹ̀ yìí mò yìí ẹ má mò yìí omi ni ẹ mu ẹ má mutí oúnjẹ ni ẹ jẹ ẹ má jẹ ẹńtọ́lọ́wọ̀n ọ̀fẹ́ nínú ẹranko ẹ má jẹ ẹńtọ́lọ́wọ̀n ọ̀fẹ́ nínú ewéko ẹ má jẹ ẹńtọ́lọ́wọ̀n ọ̀fẹ́ tó lè múnira báyìí
Olo anabi fi gbo e to han wa wa yari mu alehimul khaba'itha o si fi awon haramu ti oda gudugudu ta le je tinu orun ni nkan ta le ri toju omo dun ni oro ta le gbo te ti omo dun ni ati nkan ta le ro tokan omo dun ni anabi fi gbo e ye wa ba se ronu ba se soro ba se woran ba se sepo pelu ara wa al khaba'itha awon idoti ta ma si saga iri ese kekeke ta ma si kaba iri ese gbankogwi ta ma si la mama ese pepepe gbogbo la nabi fi ye wa fi kitabillah annabi fi ye wa fi sunnati rasulihi te kitabanka bi molidi ina lati ma gwo bi molidi ina lati ma ma fa wa ta le lo le keu fa wa ta araye ati lo ma masalasi joko wa si lori igbekale molidi igbekale wa si iru eji awon jamiyatul muslimin na gbekale yi oun ni o ma sanfani fe ni ti oraye ati lo le keu lo le iwe lati lo ko kozawiya nibi tan tin sasalatu amo yo ma ri gbo nu radio yo ma ri gbo nu television yo ma ri gbo lori media yo ma ri gbo awon anfani yen ni o ja le so wi pe ko sanfani ko so re lara molidi annabi muhammad sallallahu alaihi wasallam ta sa gbekale lale yi ta fi nkoro ale ko yi annabi ko wa ba ti saye annabi ko wa ba ti sebi oko wa ba ti siran oko wa ba ti tole le to ki ta ba le tele yo mo mo da la fi da ni oka pe yo mo mo da ta ba le tele annabi o si da ta ba le gba fun yo mo mo da ta ba le tele annabi o si da ba ba le gba fun a gbada ri se ta ba le tele agbada kole baba le gba fun agbada lowo baba le tele agbada loko baba le gba fun o pada laya baba le tele oda o pada bimo baba le tele nabi o sida baba le gba fun agbada lowo o sida baba le gba fun agbada ri se baba le tele olohun yo sida baba le gba fun akata da ya bituma ti ula wa ti urasula ati pe wa man yuti ila wa rasulahu fa ulaika ma alladina ni'amallahu alaihim minan nabiyyina wasiddiqina washuhada كانت عليهم نو پروگرام نبی تو واسه لایے اون نا ni pe gbogbo problem tin be fun awa aliuma re yo ma gbe ku lorun wa koda ko je eyin taliuma nikan inu anfani da na muhammad se ngba to daye inu awon haqaiqur rasul ati awon mumayyazatun nabi mujizatuhu wa risalatuhu al'amma al-kamila ash-shamila to kari aye oun na ni pe gbogbo awa dudu ani lari tele olorun nabi lo ja wa dudu oni lari ta nabi la farqa bain al abyad wal aswad illa bi taqwa allah ko si ato lari dudu ati funfun oun lo so wa do moluabi lari dudu si funfun lara pa na muhammad sallallahu alaihi wasallam oun lo so obirin deni ti omo pingun won je obirin mogun tele ni won je obirin mogun won apin mogun won le pin iyawo oku won apin faburo oku o te lorun ko te lorun won apin bi fe gun oku o te lorun ko te lorun joko ogodo lo won apin na mogun ana muhammad lo de sharia islam lo de lo wa so di ko birin ni nasibun ninu ogun kokun ni na ni ti e ninu ta na muhammad se sallallahu alaihi wasallam o na ni pe o ka ko ni leru ka ma keru gbogbo aye lo mo be nutan awon ku awa dudu leru awon kan tun ku awon kan nu fofun na leru anabi lo gba wa le pe ko seru mo ko so je eru mo e ma tayan mo olorun ti pon ma anabi adam le taye ka tun so deru ari meta kan be un ita tun fi sike rin e ta na muhammad se nu sharia islamia to ja si pe ngba ta anabi de o lanfani yan kari wa ko be na ma de ko toga
للرجال نصيب مما اكتسبوا وللنساء نصيب مما اكتسبنا علي جاكوب هنا دي بريزنت وبني له جوبا وبني له لو وبني له يكو توكنرين باوا وبني نال لي وا pelu majemu pelu majemu pelu majemu ana muhammad o se gbo awon problem tin be nle yi anabi lo de pelu sharia islamia wa sunnatuhu tahira at-tayyiba lo agbe yadawani hum israhum gbo soro fitina tin be leri awa ede eyan lo gbe ku ofun wa wala galala ati seke seke panpe eyi to je pe mu wa lorun panpe egbesi panpe bi oja tita panpe oko nini panpe aya fife panpe gbogbo egbesi aye to le kankan kankan kokokoko mi ta ti gbo eleyi nna ni ka lo wo awon ofin dustur tin be fun consistent tin be ninu al istisraqiya ati consistent tin be nibi tin be nibi adimagogia awon ijoba to ti koja dictatoria ijoba soja ijoba awon loba loba jon ijoba wipe awa la nbe nbe ta ni o mu wa ka bi o si o ti won bi won loni ijoba jona lohun yakumuna bil hadid wan nar ina ni won fi dajo won a si tiyan male won a si pa won ni ko se nti o bi wa ana mama lo de sallallahu alaihi wasallam ni gbogbo nkan wa yi pada lo yi pada lo di pe soja de lo di pe awon a jo si joba ukmu shab bi shar awo do si rawa una tun de latara pe ukmu sura suratu sura menu alqurani ka jo damoran pe tani ka fi sibe la fi ndibo fun rawa lawon yebo wa gba bi npa won lo ni ana mama lo gbe wa ta ba ti lo ye itan wo ka wo century un sira won igba ti won tin se joba yi bo igba ti won tin se joba yi bo ka wa wo igba ta na muhammad iki atola ko ma bo nse olohun walazina amanu bi wa azzaruhu wa nasaruhu e wa ri awon to ba gbo olohun gbo ti won si tela nabi wa azzaruhu ti won fowo fun wa nasaruhu ti won si ran nabi lo wa tabarun alladhi unsilamahu ta wa tele ijoba nabi ta tele ofin qurani ta tele alkitab wa sunna ni bi gbogbo n ta ba se lai ta ba le se be awon ti o jere niyen olorun je ajere to wa pe awon ijoba aye loni ni gbogbo origun erin aye lawi ti ba ipo won binu si olorun ana muhammad ni ti ba ipo won binu alqurani ni ti ba ipo won binu islam ni aba ipo ta'ala ya ala alkitab ta'ala ila kalimatin sawa'in bainana wa bainakum eja ajo ye qurani wo eja aje ye system ijoba ana muhammad wo eja wo system ijoba igbe kale ifiyajeni ati ikonileko ati ikowojo ati ijo sebi ati ijo sore ati ijo saye koda baba jagun ba nabi ti jagun ba alquran ti jagun gbogbo e na olodun ti salaye fun ijo nu ijoba na muhammad ka pe won o pe wa ngba ti gbogbo aye na ru bayi yi na ni wa si baba so adam si gbe taala wa ila kalimatin sawa bainana wa bainakum allah na'budu illa allah wa la nushrika bihi shay'a ولا يتخذ بعضنا بعضا اربابا من دون الله فان تولوا فقولوا شهدوا باننا مسلمون اور النبي لانسو ايجيزي النبي لا ييهو اكو ار النبي لا فيكو اتي بوزي غبي كاله تو وا جي بي بابا لي سي بي بي باو باكا غوغو جوبا اغبايي تي باو اوزيكا gbogbo àwọn tí amúnilò tá ń bẹ lábẹ́ wọn mustamirun táwa ń jẹ́ mustamirun tá a jẹ́ amúnilò tiwa tí wọ́n lò wá tán kọ́nọ́láìsì wa tá a bá pa ipa owó lè kẹ́bí wa ó yẹ kí ipa owó lè ká àwa mùsùlùmí ara wa fúnra wa àdáwò náà kọlù títí ọkọlù gbogbo mùsùlùmí ayé ní gbogbo ilẹ̀ lárúbáwá káàkiri àárí sẹ̀lẹ̀ ìsìlámì yàtọ̀ bákà mọ́ àárí tẹ̀lé mọ́ wá jẹ́ kí àmọ́ jẹ wá ọjọ́ ká máa dèrò ẹ̀yìn ọlọ́mọ sì wá lérò ẹ̀yìn ẹjẹ́ padà sọ́dọ̀ ànábọ́ muhammad sallallahu alaihi wasallam nínú àwọn àkáhíkù rẹ̀ èyí tọ́lọ́ ń fi ràn wá albandu thani nínú àwọn bonod
Bon, alors, c'est quoi, Nabileko? Elle a aussi ton Zamil. Mitentin Soki Biosima, Sadwa, Biosima, Didelum. Quand on soit ton Mudafil, Mitinko, and Vitinko, and Biosima, oui. Biosima, for it, c'est ma toto asso, c'est ma toto ara, c'est ma toto okan, c'est ma toto ille, c'est ma toto ille, vous pouvez koi, alors, traîne, Nabi, asso, et quatre traîne, au mawa. Ndjawa musulmi ntreno mwa bayi ndjawa bati walu emboyi ndjoma oti ya yakuya eh ngwei baba te membeun be ya te membeun omo mi fe lo omo mi fe keko ndje ko imbo se lo laarin awadudu ndje ko won se lo laarin islam ndje nu yin ko mo yin mwa bayi ndje nu yin ka iyawo yin mwa bayi to je pe inu wa ndun pa wa nlu ibo inu wa ndun pa wa ninu olaju inu wa ndun pa nri se nbo lati bo tan bo ni oja si wa te ki wi ni hili risalati wa khatmi nubuwa nda fe ko la nabi ni pe bolorun se to bolorun se to bo se re bo se da lagba e wa tin so te olorun so fa nabi so suratul mudaththir nta te ko ko fi bere ni pe suratul alaq suratul alaq iqra bismi rabbika alladhi khalaqa خلق الإنسان من علق نكره وربك الأكرم الذي علم بالقلم علم الإنسان ما لم يعلم أما أقول الله كيكو كوكو كو كيو كو كيكو وي كو كيكو يسي يكو مني لحكو لأي يكو أكوكو نالي كو نيبا من مولون يكو كيجي يكو ماكو ماكا ẹkọ kẹta náà lẹkọ ìwà ẹkọ kẹrin lẹkọ ayé ẹkọ ayé lókùtà nkọ o àti màákọ màáka akẹkọọ nípa ọlọrun mọ akẹkọọ nípa ìwà méjìlágbámú aju méjì nù èyí náà la fẹ́ fi tawájí lára nǹkan tẹ gbé kalẹ̀ yìí kọ́ máa ṣàǹfààní fún mùsùlùmí ọlọ́run san yín lẹ́sàn-án re gbogbo ẹ̀yin ọmọ ìyá wa nínú islam fìhàn àìlẹ́àlẹ́m ní gbogbo àgbáyé ẹ dákun ẹja ta jígìrì sí gbígbò lọmọ ó ṣe rí lọ́la náà lọ́lọ́run ń kọ́ ànábì yìí a gbọ́dọ̀ kọ́ ọmọlẹ́kọ̀ọ́ mẹ́rin ìmọ̀ọ́kọ mọ̀ọ́kà ìbáàjẹ́dẹ lárúbáwá ìbáàjẹ́dẹ french ìbáàjẹ́ english ìbáàjẹ́ latin ìbáàjẹ́ ní èdè láyé kọ́ mọ̀ọ́kọ kọ́ mọ̀ọ́kà kọ́ mọ̀ bá dẹni tí ó wà ní kọ̀rọ̀ ayé ẹ̀lùmọ̀lẹ́kẹ̀rẹ́ àwọn kìtàbà já ìsùn wọ wájì alakule insani fi dunia. O to fun mi ni logbolo ma lati ma ko ati lati ma ka. Man fahima lugata qaumin amina makrahum. Eh to ba fi le gbo ede ilu kan ye no fokan bale eleke awon to. Yo fokan bale loya awon to hun. Anabi lo so be. Eyan gbede ni a gbede ni ko ma ba dajuji. O ba ti gbede ilu kan okan re ti bale. Ilmul qiraa ilmu al-kitaba wa niswatu al-alaq na ko fi ko anna muhammad sallallahu alaihi wasallam ba to anu garbi rai wa yi te ko gbanu yin ni fi ko wa pe ki keko imo ko mo ka oro yen ni eyin na lo wa kan yen question to pe mu niswatu al-alaq yen je o tele na ni pe ona ta gba sin lohun allam al-insan ma lam yalam kalla innal insana la yatgha ẹkọ wà nìyẹn bọ́mọ nìyẹn bá ti kàwé tán tó kéwú tán tó lówó tán kò ní mọ bàbá rẹ mọ kò ní mọyẹ ẹ mọ ọmọ mẹrin lọ mọ ìyá rẹ níbi tá a wà yìí nísì ọmọ mẹrin lọ mọ bàbá láti mẹtọ bàbá láti mẹtọ ìyá bọ́mọ ṣe lẹ́tọ̀ tí ó gbà lọ́dọ̀ bàbá ẹ bẹ́ẹ̀ náà ni bàbá náà lẹ́tọ̀ tí ó gbà lọ́wọ́ ọmọ ẹ min babi ikram wọ́n ẹ̀tìrám kápọn bàbá ẹni lé kápọn yẹni lé ká ṣètọ́ fún wọn ká ṣe bó ti yẹ kí bàbá náà ṣètọ́ lórí ọmọ kó ṣe ẹ̀tọ́ lórí ìyàwó kó ṣètọ́ lórí ẹbí anábì fi kọ́ wa ẹ̀kọ́ ọmọ òun lélẹ́yìí ẹ̀kọ́ ìwà àárín nínú sọ́lọ́tù mùsàmìl ẹ̀kọ́ ẹ̀sìn àárín nínú sọ́lọ́tù mùdẹ́sìn àti sọ́lọ́tù mùsàmìl olúwa sọ pé kúmi ńlẹ ilá ilá kọlí ilá ẹkọ ẹsìn ni. nisfahu awin kusminu kọlí ilá. ẹkọ ẹsìn ni
أعوذ عليه ورتل القرآن ترتيلا أكويسني أتوا بكم كويما أتري جيمبو أو أكو كويوا إذا أما جواب ما يكون سوى ما هو iwa iwa malu abinta laye o malu abinta laye marartu alal muru'ati wa hiya tabuki o ya balo mi pelu marartu alal muru'ati wa hiya tabuki wa ruitu la wa ma tabuki li fasata wa kulitu la wa ma tabuki li fatatu marartu alal muru'ati ele ko lohun lonjo kan wa koja legbe nten pe lo mo luabi omo luabi won sunku omo luabi i won baraje omo luabi i won ndamu won abi le pe wo mo luabi kilo se o to sunku oni be ni gbogbo family won ti pare tan laye awon oni family re omo luabi ni be ni family mi ododo je kan be family mi o tojo kan be family mi anu je kan be family mi iranlowo je kan be family mi ise dogba dogba je kan be family mi itoye se je kan be gbogbo won ti ku to ni kan lo ku kai fala buki wala hali jami'an nura linasi matu awon ji se daada tin tan laye e wo joba tin be laye leni awon joba lagbara awon ni won ki ni won ki gbe ni won pariwo wi pe human rights human rights human rights se wari human rights ohun ni gbogbo joba lagbara tin be laye bi mara won nbo ni won odo ta ni human rights wa nu won ti o je pe tara re ni npo lowo tara re ni npe lo fun tara re ni npe pe fun nbo na human rights wa ka to wa pada si Nigeria wa ni se o ma ra ji me Nigeria ni bo Nigeria ri bayi ngba ti o si lodo awon oga won yo so lodo awon oda ati e gbopa awon oyinbo tun lu baba won se won tun lu ya won se won gba pe dudu ni o mo se ru awon lai lai se awa dudu na gba pe ki lu baba wo baje bayi ki lu baba wo mo da ka ma be leru eyin lai lai oda e fi ti joba le ile baba re nko iwo ile iya re nko oda esin nko esin islam nko se bo ti ri lo e ko ri Araritu alal muruati wa tabuki Fakulitu la wa ma tabuki li fatatu Fakalat kaifa la abuki wa hali Jami'an dunna linnasi matu Jima, tori kwepu programu, yo tunku fama mi afa wa asalekoto ati alhaji wa muniruddin ati gbogbo eyan ma ya nu islam point meji mo fe dari si basiko na ba ti mo akoko nu e bawo lati se wa pelu olohun ma'iyatullah latara ni muhammad bawo lati wa se pelu latara mimo alqurani ati dido to olohun bawo la se dari pada sodo olohun latara ma'iyatur rasuli ta wa pelu annabi muhammad mejeji la fi le sase yori o bi mejeji ni solution wa o bi mejeji na la se yori wa o ba ba ro pa ma dogun aye a ma a lo olaju aye a lo gbajuma aye a ma poyi loju kan ni a le koja kadara olohun a le koja akole olohun a le koja oba to laye olohun ni landlord ohun ni lord to ni land ohun lo ni gbogbo nti nbe laye pata àwa tá n bẹ nínú ayé tẹnẹǹtì ni wá a lò fúngbà kan ni ó dẹ̀ ṣe constitution tá a fi lo ayé rẹ̀ tá a fi lo company ayé ọ̀hún constitution ọ̀hún ni alukurani ìgbà tí landlord bá fẹ́ fi lé rẹ́ǹtì fún tẹnẹǹtì yóò ní kó fi reform àsìkò yìí lọ́wọ́ máa wọlé àsìkò yìí lọ́wọ́ máa jáde iye báyìí lọ́wọ́ máa san lóṣù owó san owó ilẹ̀ gbígbá ọ sanwó tọ́lẹ̀tì kíkó ọ sanwó iná títà iná nepa ọ sanwó omi gbogbo ẹni tẹ́lẹ̀ǹtì ó pohun farama kó tó gba lẹ́lẹ́ǹtì àwa farama ọlọ́run pè wá ó pè wá lẹ́jọ́ ọ̀rọ̀ àwọn ànábì sí wa ọ̀fà alukurani tẹ̀lé
ipenta ma follow niyan nja follow e awa ti ton olodun je gbese so je gbese run awa ti ton olosa si ori allah so se ton baba re ati ya re awa ti ton olori ori dada si so gba ogba follow ogba fa na muhammad sallallahu alaihi wasallam gbo aka pada si maiyatullah ka do gbe olodun ka jina sebo ka jina si ton ba ni ajina si maiyatur rasul kawa do tan na muhammad sallallahu alaihi wasallam lo dalu riwa kata dale kan pe yo ma ma da tabale tala olohun yo si da babale gba fun lo pada ri se tabale tale a pada lola babale gba fun lo pada ye wa babale tale a pada segun babale gba la Maiyatullah akwesimeri Maiyatur Rasul Muhammad sallallahu alaihi wasallam akwena simeri latara bi pe basiko ti mo ta ba ni ka lo si bonodu yoku bandu yoku bi meje yo gba wa lasiko ani program mi se mo se la fe ka sadua ama maiyatullah ba ti se pelu Olorun ta fi deni Olorun ohun le mo gbo yi عن ابي هريره رضي الله عنه قال لا تدع ابو هريره ينصفوا عنه لهم كما با قال رسول الله صلى الله عليه وسلم كي الله لهم كما با النبي من ياخذ مني هذه الكلمات هذه الكلمات مو في سو ان غول اون يدا له تالي ني تي او مو داني تي او ني بو لوو اي يعمل بهن تي او سي ما في سي سي او يعلم من يعمل بهن ابي تي او ما لو ري كو الومي fáwọn tí ó lò ó tí ó lọ bá ń jíṣẹ́ fáwọn tí ó lò báwa náà ti ń jíṣẹ́ fún yìí bí bàbá wa sẹ́kùn mọ̀nẹ́rùdín náà ti ní a máa sọ fún yìí tí bàbá wa sàlẹ̀kùtù náà ń dá sí yìí àwa náà ń má ṣẹṣẹ lára nẹ́ muhammadu. wọ́n rírà ní àwọn ọgbọ́ òun ó sì dé mọ́lẹ̀ òun ó sì jíṣẹ́ fara ayé. anábì wa gba ọwọ́ àbò rírà mú ọwọ́ abẹ̀ sí ka pọ́ìntì márùn-ún. Anabi nso fun abu rera pe jina si gogo n tolo n lo won ofe ma muti ma ma lujibiti ma ma jale ma ma se sina ma ma doko ma ma bale je ma ma bebi je ma ma balu je ma beru olohun to ba le se be takun abadan nasi iwo olohun ma je ni to sin olohun ju o di number 1 warda bima qasama allahu lak wa yonu sin tolorun ba pin mo o ma binu so ore olore ma binu so ma ya re to da fun ju e lo ma binu so re re to da fun ju e lo ma binu so ma leyin re ma se re to kon se o ma kewu re ma binu se ni olorun ba so ore fun o di meji takun agnanas ba ba le se be takun agnanas iwo lo ma je olowo ju laye tori nkan ni nkan ni jo loju nkan ni nkan ni bo ninu je àwọn bá ẹgbẹ́ àbúrò rẹ ti ra mọ́tò nínú bí ọ bàbúrò rẹ ti kọ́lé nínú rẹ ń bà á jẹ bí ọ̀rẹ́ rẹ tẹjọ kàwé bó ṣe rí ṣe lọ́wọ́ ń rò pé irú ayé wọ ni wọ́n wá irú ìbàjẹ́ wọ ni wọ́n má ṣe bẹ́ẹ̀. wà á sì ní lájàrí ká tẹlẹkẹta wà á sì ní lájàrí ká ẹni tẹ́ ń jọ ń gbélé kọ́ jíyàn dáadáa sí ṣe jẹ́yàn dáadáa sí ẹni tẹ́ ń jọ ń bẹ ládùúgbò ìbàjẹ́ kristẹn ìbàjẹ́ ọ̀sẹ́bọ ìbájẹ́ muslim ṣe dáadáa sí i. tẹkun mọ́mìnà. ṣe dáadáa sí ẹni tẹ́ ń jọ ń bẹ lọ́fíìsì ẹ mọ̀ gbèrè ayin lẹ́sẹ̀ ẹ mọ̀ sí ìjàmbá fún àwọn solution nìyẹn tá a lè fi bọ́nu problem tá a nábì kà fún. àbò hùrẹ́rà àwọn pọ́ìntì márùn-ún tẹkun mọ̀ sínà tọ́ ọba ti ṣe bẹ́ẹ̀ o ti dẹni ilé nìyẹn. wà á hí balí náà sí máa tún hí bùlì náà sí ká. ẹlẹ́kẹrin. wàhíbálí náà sì máa tún ìbòlì náà sí. nítorí ọba fẹ́ fúnra rẹ máa fẹ́ fún mọ̀làkejì náà mọ̀jọ jẹ́ pé ìwọ nìkan ànàníyànù tèmítèmí òun lọ́ọ́ bá ayé jẹ́ òun lè jájọba nàìjíríà ṣe òun náà níjọba ayé náà fi gbádùn ara wọn kálukú fẹ́ jẹ́ pé èmi ní ó kù kò ní sẹ́kẹ̀ lómìn mọ́ àáfọ̀ gbọ́dọ̀ sí bẹ́ẹ̀ ọmọkíwọ̀ gbọ́dọ̀ sí bẹ́ẹ̀ mùsùlùmí gbọ́dọ̀ sí bẹ́ẹ̀ ọmọ ìyá ayé gbọ́dọ̀ sí bẹ́ẹ̀ náà. tẹkun mùsùlùmá wàlá kúkúrú ìgbà síbáwọn
O para di muslimi ododo. O para di muslimi ododo. O deni ti gbogbo ayo gba fun. O deni ti gbogbo ayo gba fun. O deni ti gbogbo ayo tele. O deni ti gbogbo ayo tele. Pelu ko fe ma omo la keji. Pelu ko fe omo la keji re. O ma ro nto ma ro fun are si omo la keji re. O ma ro nto ma ro fun are si omo la keji re. Ni dada. Ni dada. Ma ro aburu omo la keji. Ma ro aburu omo la keji. Wala tu kuthiri dhahika. Ma ma re ni pupo ele karun nu ayna kethra da hakitu ni pupo ko bala kai mu ni pupo ko bala kai mu gbogbo asko lo fin rerin gbogbo asko lo fin rerin gbogbo asko lo fin sawada gbogbo asko lo fin sawada gbogbo asko lo fin seranu gbogbo asko lo fin seranu annabi muhammad sallallahu alaihi wasallam annabi amama ala ba yonu si o ti ri oni kale o ti ri oni kale annabi ti ri ola kale annabi ti ri ola kale ela kun si ojo ta fin bele asko ta wa lai o se seranu bayi ojo ta fin bele asko ta wa lai o se seranu bayi se en te wa nu ebo nbe era iranu se en te wa nu ebo nbe o se ayi wa nu awa tan be Nigeria na agboro seranu awa tan be Nigeria na agboro seranu agboro seranu agboro sere agboro sere time to time le agboro ma wo kini time stable re time to time le agboro ma wo time table ye to fi keko to fi keko to fi sise to fi sise to fi sadua to fi sadua to fi silon to fi silon asko to fi se ni won ba asko to fi se ni won ba asko to fi sun oni time asko to fi sun oni time asko to fi sin lo oni time asko to fi sin lo oni time inna salata kanat ala ayal al mu'mina kitaban mawquta olohun o pe a ma kirun lo ka ma se nkan mi olohun ni a ma kirun lo ka ma se nkan mi o fa si ko si o fa si ko si ki lo se wo to re rin kiri titi ki lo se lo to re rin ka kiri titi to se ranu kiri to se ranu kiri to ni se kan to nse to ni se kan to nse awon point mararun yi awon point mararun yi annabi ka sallallahu alaihi wasallam Ana ti agun ma ka babu ya. To ba le se. To ba lo se to ba le se. O je ni Olorun. O je ni Olorun. O di ara Olorun. O di ara Olorun. Olorun o dara ti e na. Olorun di ara ti e na. Awon kan ola wa se ta fi dore annabi. Suila Rasulullah sallallahu alaihi wa sallam an haqiqati sunnatihi wa mahabbatihi fi ma ra'ahu anasun. Ani nabi sallallahu alaihi wa sallam fa qala. Annabi sallallahu alaihi wa sallam wa bi lere yi pe bo la se le deni re. Wọ́n bílẹ̀ kó báwo ṣe rẹ̀ báwo. Ká dára rẹ̀ ànábì. Ká dára rẹ̀ ànábì. Nínú àwọn àdìs tó ń gbà látò lọ Anas. Nínú àwọn àdìs tó ń gbà látò lọ Anas. Bùnú Malik. Bùnú Malik. Láyé kọ́ kọ́lá Rasulillah sallallahu alayhi wa sallam. Láyé mínú àhàdùkún hátà kú na àhàbà ilẹ̀ yìí mí náà wù sí. Pọ́ìntì mẹ́rin ni. Pọ́ìntì mẹ́rin ni. Tó bá fẹ́ jẹ́ ọ̀rẹ́ ànábì. Tó bá fẹ́ jẹ́ ọ̀rẹ́ ànábì. Tí wọ́n náà máa rí ìmísí ànábì. Tí wọ́n náà máa rí ìmísí ànábì. A ó máa rí gbígbà àdúrà ànábì. Ó máa rí gbígbà àdúrà ànábì. A ó sọ nǹkan mẹ́rẹ̀ẹ̀rin yìí. Ó sọ nǹkan mẹ́rẹ̀ẹ̀rin yìí. Àkọ́kọ́ nú ẹ̀. Àkọ́kọ́ nú ẹ̀. Òun náà ni man àhàbà ṣe an àkàtàrà mi nìkìrì yìí. Òun náà ni tó bá nífẹ̀ẹ́ jù náà máa pọ̀ nínú ọ̀rán ti rẹ̀. Ẹni tó bá ti nífẹ̀ẹ́ nǹkan púpọ̀ yóò máa dákọ̀ ẹ̀ gbogbo gbà ni. Ẹni tó bá ti nífẹ̀ẹ́ nǹkan púpọ̀ yóò máa dákọ̀ ẹ̀ ní gbogbo gbà ni. Bọ́kọ bá fẹ́ràn ìyàwó yóò máa dákọ̀ ẹ̀ náà ni. Bọ́kọ bá fẹ́ràn ìyàwó ẹ̀ ní máa dákọ̀ ẹ̀ ní gbogbo gbà ni. Ìyàwó bá fẹ́ràn ọkọ yóò máa dákọ̀ ẹ̀ náà ni. Ìyàwó bá fẹ́ràn ọkọ náà òun náà máa dákọ̀ ẹ̀ ní gbogbo gbà náà ni. Yóò máa dákọ̀ lọ́hùn ni. Yóò máa dákọ̀ lọ́hùn. O ma dako anabi ni. O ma dako anabi ni. Ni o ma tuma pe o fẹ́ràn anabi. Yóò ma tuma pe o fẹ́ràn anabi Muhammad. O wa n pọfọ. O wa n pọfọ. O wa n pe sango. O wa n pe sango. O n pe ya jẹ. O wa n pe ya jẹ. O n pe yóò sologa. O n pe yóò sologa. O n polo kiki oru. O n polo kiki oru. Sáwọn ni ó bi abukata rẹ. Sáwọn ni ó bi abukata rẹ. Kutukuri laafi kule wakuti wahini. Màá rántí ọlọ́run bá lásìkò ní gbogbo ọgbà. Òun ló lè jẹ́ kí solúsàn rẹ yóò tètè yá. Òun ló lè jẹ́ kí solúsàn rẹ yóò tètè yá. Ẹlẹ́ẹ̀kejì. Ẹlẹ́ẹ̀kejì. Alimari Uma Aman Ahaba. Ọmọ ènìyàn máa bẹ pẹ̀lú ẹni tó bá nífẹ̀ẹ́ ni. Ọ̀tọ̀ ń dídá kọ. Ọ̀tọ̀ ń dídá kọ. Ẹlẹ́ẹ̀kejì Alimari Uma Aman Ahaba. Adisa Anabi ni gbogbo ẹ. Adisa Anabi ni gbogbo ẹ. Ẹni a bá nífẹ̀ẹ́ sí àádúró tì í ni. Ẹni tá a bá nífẹ̀ẹ́ sí àádúró tì í ni. Nígbà sòro. Nígbà sòro. Nígbà dẹkùn. Nígbà dẹkùn. Tọ́lọ̀ ń bá gbé tọ́ kan wá. Tọ́lọ̀ ń bá gbé tọ́ kan wá. Mọ́sákù mọ́sálásí. Mọ́sákù mọ́sálásí. Mọ́sákù nù sílám. Mọ́sákù nù sílám. Mọ́sákù nù alukurani. Mọ́sákù nù alukurani. Ó gbé yìí tó kan wá nù. Ó gbé yìí tó kan wá nù. Tó bá tún gbé tó dùn wá. Mọ́kù lọ́dọ̀ Ọlọ́run. Má torí pé olówó lọ́wọ́. Má torí pé olówó lọ́wọ́. Kò wá sun sẹ fowó ń sẹ lọ́hun. Kò tó wá fowó ń sẹ lọ́hun. Kò fi ìmọ̀ rẹ sẹ lọ́hun. Kò fi ìmọ̀ rẹ sẹ lọ́hun. Kò fi ẹwà rẹ bíútì rẹ kò fi sẹ lọ́hun. Kò fi ẹwà rẹ bíútì rẹ kò fi sẹ lọ́hun. Kò fi ipò tó ní nínú ìjọba nínú iṣẹ́ nínú àdúgbò nínú ẹbí kò fi sẹ lọ́hun. Kò fi ipò tó ní kò tó wá fi sẹ lọ́hun. Mọ́n àhàbà ọmọ ènìyàn wọn gbọgbẹ yẹn tó bá nífẹẹ ní gbogbo gbà. ó gbọdọ máa tẹlé ni. ó gbọdọ máa tẹlé ni. naam. láyé mínú àhàdùkún àtàkùn náà hábà ilẹ̀ yìí mí náà fún sí i. ẹlẹ́ẹ̀kẹta.
leke tambe anabi ni bi en ba fe dara mi anabi ni en te ma fe dara mi o je pe en tim emi ni lo emi lo fere ju gugu nko ju laye lo o je pe mi anabi lo fere ju gugu to gugu to wa laye lo o fere anabi ko fere anabi lori omo re lori omo re lori yawo e lori yawo re lori oko re lori oko re lori ebi re lori ebi re lori gugu nto ma se lori gugu nto ma se kini fe anabi ni pe ko lo osunna re ko lo osunna anabi wa muhammad bo la anabi se bi ti e bo la anabi se bi ti e be la anabi saye ti e bo la anabi saye ti e ba anabi ti se le mi na fe se ba anabi se le mi na fe se o ni o mo tun ma pe onbe pela anabi o ni o mo tun ma pe onbe pela pela anabi gogo anfani ta je mbi molidi anabi nu anfani ta je mbi molidi anabi ne leyi anfani ta je mbi pe alo invest anabi nu anfani ta je mbi ko alo invest anabi wa muhammad madrasatur rasul Asetirakan. Aku ini madrasatul rasul. Aku anak buah Muhammad. Madrasatul rasul ini. Ia aku anak buah Muhammad. Orang lafiz lafiz. Ayu awak kau kau sibuk asgoni otong kan? Asgoni otong kau kau benua. Primary be. Primary be. Secondary be. Secondary be. University be. University be. Ayu si be. Ayu si be. Ba nabi si training lada long. Ba nabi si training lada long ba. Ba nabi si wah DODD. Ba na mi se si o se di o idi. Niyawo. To niyawo to niyawo. Awon yawo won ya kilo ma na bi fe. Awon na yawo na bi wa Muhammad. Kilo ma na bi lo mu fe. Se tori e wa, se tori adun, la na bi fe yawo. Se tori e wa, se tori adun, la na bi fe yawo. Tori awa ta nko yawo jo, ah ni di ta fi ko yawo jo o. Ah ni ta fi ko yawo jo o. Ah si ri won to. Ah si ri won to. Ah ri won wo. Ah ri won wo. Se be la na bi se. Se be la na bi se. Ija lo ye wo. Ija lo ye wo. Awon wa se tira kan. Awon se tira kan. A pe won na ni ma Allah. Ma Allah ila pe. Wa rasulihi. Warasulihi fi dunya fi dunya fi din wa dunya fi din wa dunya kama be pala nabi wa mamma ka be pelu olohun ka be pelu olohun awon koko re la yo ni awon koko re la yo yi bo la se ni si se waju olohun bo la se ni si se waju olohun asi fe saye asi fe saye bo la se ni jina sa nabi bo la se ni jina sa nabi wa mamma asi fe saye asi fe saye awon eko yi lo wa nbe awon eko yi lo wa nbe ita fi ti a fi se moldi lodun yi a fi se moldi lodun yi on le ita fi ta pe ni al bahthu an haqiqati al muhammadiyyah fi al qur'an al karim Oni alibasu iwadi nipa kini nja nabi gangan ohun ni iwadi nipa kini nja nabi gangan muhammad ninu alqurani ninu alqurani kini toka ula nabi ti se ula nabi se amari ninu awon eko nabi muhammad amari ninu awon eko nabi wa muhammad olohun ba ona wi olohun ba nabi na muhammad na wi Bandu kan na bunudu yeni. Bandu kan na bunudu yeni. Toje topic nla nla kan. Na topic nla nla kan. Olorun fe so ba nabi go kilo se bayi fun. Olorun mi se ba nabi wa mo. Ma to se be ma. Ma to se be ma. Bayi ni o se. Bayi ni o se. Ma se bayi. Ma se bayi. Abasa wa tawalla. Abasa wa tawalla. Anja awla ama. Ni ba wi tolorun ba nabi wi lo fi han pe ko se ni tolorun o le ba wi. Ko se ni tolorun o le ba wi. Ko se ntolohun o le ba so. Ko se ntolohun o le ba so. Ko se ntolohun o le ba ja. Ko se ntolohun o le ba ja o. Olohun so nbi kan ba nabi pe law takawwala alaina ba'dal aqawil. To ye ko la nabi ba kuro ma wa ni. To ye ko nabi wa kuro ma ni. La qazna minhu bil yamin. Aba fi agbara iya wa ba wi. Aba fi agbara iya wa Olohun aba fi ba nabi wa wi. Wala qatana minhu lughatin aba gi okun run e. Aba gi okun run e. O tun so nu suratul isra'i. O tun suratul isra'i. E fi mo pe ko se ni Olohun o le ba wi o. Ko se ntolohun o le ba wi o. Afa Olohun joko je. Afa Olohun joko je. Se wo olojo ko je Se wo olojo ko je Kutubu olojo ko je Kutubu olojo ko je Gausu olojo ko je Gausu gan ko jo ko je Oko kutubu oko ni ko kutubu odijinu olojo ko je Oko gausu ko kutubu odijinu ko olojo Sento lo le ba wi to le ba ja Sento lo le ba de le ba ja o Ninu suratul isra'il on Ninu suratul isra'il on Allah ni laula anthabatinaka Laqad kitta Tarkanu ilayhim shay'an qalila Die lo ku bayi won na fe da lawo tan Die lo ku be da lawo tan Die lo ku bayi o fe de le bo tan O fe de le bo tan Wo Muhammadu Die lo ku bayi o fe di keferi tan O fe di keferi tan Ti bayi pe mi Olorun mo fe sere mule ni Die bayi pe mi Olorun fe sere mule ni Eyi o nigba ti awon keferi lo ba na bi pe oru ori je oru ori je ori wa ba wa se gbe wa ba wa se gbe wa sawo wa sawo enikun ni mo enikun ni mo ma wa loru ma wa loru o da bo ba le wa ran yan wa o ba le wa ran yan wa o da ma dawo ma dawo o ma dun ki lara re o ma dun ki lara re o ma dun gbi lemi re o ma dun gbi lemi re wo muslimi to je pe tirin wa ni o gogo muslimi pe meta lo kan ni e wo
wọn náà ní lọ́sàn-án wọn ní lóru wọn ní mùsùlùmí wọn ní kírísítẹ́nì ìwọláláwo ńbẹnu àfà ńbẹnu ọmọ kéwú ńbẹnu ní mùsùlùmí lásán ńbò ló ń gbé lọ ọlọ́run ní tọ́ bá ṣe bẹ́ẹ̀ ni wọ muhammadu. Àbá jẹ́ kí wọ muhammadu ọ jẹ dọ́bùrì ìyàláyé ó tún jẹ dọ́bùrì àjọ àkíyà. Àbá nígbà muhammadu kọjá wá dúbùrì ìyàláyé ó tún jẹ́ lọ́jọ́ àríkí ámà ni. Ibi tí àwọn làákà ìtí wá rí pé òun kọ́ ní ohun Kùránì fún rẹ̀. Òun kọ́ ní ohun Kùránì bí muhammadu kọ́ ní ohun Kùránì fúnra rẹ̀. Bá ohun Kùránì fún rẹ̀ kò ní bára rẹ̀ wí. Tí ń bá ohun Kùránì fúnra rẹ̀ ni kò ní bára rẹ̀ wí. Kò ní bára rẹ̀ jà. Ọlọ́run tún sọ ń bo mi. Afallahu anka lima adhinta lahu. Mo dárijì ọ́. Kí ló ṣe tó ṣe báwọn? Mo ṣe bẹ́ẹ̀ máa ń jọ mi. Ó fi hàn pé nǹkan ní í ṣe fún rẹ̀. Òun kọ́ ló alukurani. Ọlọ́run ló ní alukurani. Àwa ká ní ìsìlámù o. Àwa fún wa sí kájòkó jẹ́ o. Ntọ́nà ọ̀ràn akọ́là ń ṣe yí o. Àwa ká ní ìsìlám. Àwa kọ́ ní alukurani. Àwa ká sí ní ọmọ tí ayé. Àwa ká ló ń sìn náà. Àwa kọ́ ní kẹfẹ́rí. Ọba wo o le dáríjì wọn? Bọ́bọ́ o le kẹ́ wọn? Ọwọ́ le fìyà jẹ́ wọn? Ẹnu ká wo owu ni tiwa? Àtún á gbọ́dọ̀ jí sí Ọlọ́run dáràn. Àwọn búra wa. Mọ sí pèlera wa. Ní sókí. Táyì ní jógún. Tá a bá fẹ́ dọ̀rẹ́ ànábì. A mọ fẹ́ràn rẹ̀. A mọ dákọ rẹ̀. A mọ sàsàlátù fún. A tẹ̀lé súnà rẹ̀. Àwọn tí máa ń fẹ́ràn ànábì hun. A gbọ́dọ̀ bá wọn jà. Níbo láyé ká máa bá mùsùlùmí ẹgbẹ́ wa jà? Níbo ló wà nù Kùránì? Níbo ló wà nù Àdísì? Gbogbo àfa àti ń bá àfa kan jà ó yẹ ìṣẹ́ ni ọlọ. Kókó ìtají tiwa nìyẹn. Káwa sàsàlátù fún ànábì. Nínú Mádì wù tá a ṣe lọ́dún yìí. Òun la padà sí láàrin ìṣẹ́jú díẹ̀. Káwọn wa padà sọ́dọ̀ àfa wa ń sálẹ̀ kòtò. Àti ní UK lọ́hùn-ún. Kí la sàlátù náà ti ń wí. Sọdún ìgbọ̀n. Sọ́lí ìlàyé wà sẹ́lẹ̀ ní nàbí mi ká àlèmúrítàdọ̀ ló sọ máa wà láàrín. Ẹ tọdún tó kọjá nìyẹn. Ká káfíà ni. Káfíà ti ni. Ó sì jẹ́ 115. Òun ló jẹ́ nísìn. Àmọ́ tọdún yìí. Dáálíà ni. Òun á jẹ́ 150. A fi kọ́ sí àwọn aṣáájú wa. A fi tẹ̀lé àṣẹ Mọ̀lána Ṣíkìlà lórí. A fi tẹ̀lé bàbá ṣe Ádàm Àlàyé Àlàyé lórí. Ntọ́ni ká wọ ọmọ rán nu. Ntọ́ni ká ọmọ rán nìyẹn. Ẹ̀yin bàbá àti lágbára mọ. Àṣàlátù náà ń kọ́. Ṣọlátù rọ́bí wọ́n tẹ̀sí ní màtù Ramadan. Anabi nuni, anabi ni glasi gbogbo aye. Sọ́nù ni jàmáàlì láfi akíláàjì àṣìwádù. Anabi ni fla ni glasi tá a máa wò tá a bá fẹ́ níwáre, tá a bá fẹ́ rìnrìn re, tá a bá fẹ́ jẹun re, tá a bá fẹ́ so lórí re. Anabi ni glasi tá a máa wò. Mara ti kúrú nù hàlá. Kan ti ń ṣàjọ̀dún ànábì ti pẹ́ ewu tàwọn tó bá ní a máa ṣe é máa ń jò ní ẹ̀ńjò wọn ti ń ṣe ọlọ́run jọ ká ti ń ṣe ọlọ́run ọ̀pá ayé rẹ̀ inú ọlọ́run dùn sí mọ́lídìí ànábì ni. Sísọ àlìhìnà ìjálù láì àṣìá. Àwọn èèyàn rí ẹni ọlọ́run ti ń ṣe mọ́lídìí ànábì tí wọ́n fi ń ṣe ìdánilẹ́kọ̀ọ́ tí wọ́n fi ń gbé ìsìlámù lárugẹ. Má bá lukọ̀ mi tàjà fún ṣe rọ̀ orí má ti rí. Má bá lukọ̀ mi tàjà fa o ṣe rọ̀ orí má ti rí. Kí ló ṣe àwọn nǹkan jẹ́ ń bínú ànábì? Sọlá rí wọ́n sẹ́lẹ̀. Ẹ bá ń bí wọ́n kí lọ́kọ lù wọ́n. Làákàyè wọ́n fò lọ ni àbí kò sí ń bẹ̀ rárá.
Gaisan sadida ti won binu gidigidi agbo agboko kan tun soro ta nabi njoni agboko kan tun bu anabi njoni bi Paris won pe ni bi London won pe Paris na ti eni tawon yen fun won lesi kile se won ki won se mastada munkiru bugudan wa majalatan bawo yen ba tin binu anabi to bi won ba tin kan anabi to be ni o ma da si tazidadu shuratuhu filijili apadu suhuratu gbi gbajuma nabi okiki annabi ibinu dan binu ni ovi oji ni oji o ma fi dasi allahu akbar kajaw ayni asli fil liwani muntaqadu apeju eni ta ban sun golu ninu na bina ba ti dun to be ni golu ni ovi sekini ni ovi fine to ebinu dan binu e ma bi si annabi ovi ma dasi nabi no do alagbede awon gosmiti tan ma nfina ma gold tan ma nfina ma cheni tan ma nfina ma ima fi fine si ni be tin bu anabi si te n bu awon tan se mo lu be ni o ma da fun wa si atukiruna lahu tadima ya jaba ani se tun ma ta ko anabi ni bo ti tobi to se bibi re n ta ko ni abi se re le ntako abi da tolorun da abi fe ta ni si ni nkan yin la wal wa hayu yukrimul atharu irwadu al wa yu ise olorun quran olorun yukrimu pan nabi le aya pon le hadis pon le amo laika pon le aljanu kin ti e wal musikiru nabi ramurin inda adratihi amaka ya lodo awon tin fi oti se molidi awon tin fi ibaje se molidi awon tin fi tolorun ofe se molidi eyin le ke buwa eyin le ni eko lodo olorun fi afuli molidi fi sikun wa ita ikojo la ni te ba se molidi ke ma lo tolorun lo won ofe ta nabi ofe ta'amalu suratal a'raf wa antabihu hello suratul a'raf etajimbe alqawlu 'azzaruhu ọ̀rọ̀ tó lọ sọ nínú àyà ta kílẹ̀ kan pé azaru wọn pa ànẹ́bì lé wọn fa ànẹ́bì lọ́wọ́ wọn yé ànẹ́bì sí sẹ́yìn òkè ni. ipò nàbíyà ẹ bá fẹ́ràn ànẹ́bì ẹ yòówó ẹ kí n gbọ́ ọ̀rọ̀ ànẹ́bì kí n gbọ́ ọ̀rọ̀ ẹ fẹ́ràn nabi ẹ pariwo anabi ẹ kí anabi àmọ́ ẹ má kọjá àlàbí tàwọn christian wọn kọjá àlà wọn fẹ́ràn jésù kọjá àlà wọn dágbèsè sí jésù lọ́rùn ẹ má fẹ́ràn anabi bíi tàwọn júù wọn fẹ́ràn wùsẹ́ìrù má pè lọ́lọ́run wọn pè lọ́mọ ọlọ́run ẹ má dára sí anabi lọ́rùn anabi òjíṣẹ́ ọlọ́run ni ẹ̀dá ọlọ́run ni. ẹni tó pọ̀ orin yìí pẹ̀lú ọbẹ̀ ẹni díẹ̀ nu ta mú wa ń bẹ̀ torí àsìkò akí ọlọ́run akí anabi muhammad akí àwọn ẹni ọlọ́run akí àwọn ẹni ọlọ́run gbogbo erigun mẹ́rin ayé wọ́n ń se bá ti ń se yìí àtàwọn tá a bá lẹ́nu ẹ̀ àtàwọn tí wọ́n se kalẹ̀ tá a bá wọ́n afọlá wọn bẹ lọ́hún pẹ̀lú àwọn asikaru tá a se níṣẹ́jú mélòó yìí pẹ̀lú àwọn kọlọ́run tá a se níṣẹ́jú mélòó yìí fún gbogbo jama almusinun fún gbogbo jama almusinun alislamiya ni majesa ni UK ti imamu wọn jẹ baba muniruddin ajikale ajimi oniyo to wo na ko ajikawo owo laari ta fi kọle owo laari ta fi kanle ajikawo kanle ọlọwọju si ọrẹ baba mudiru ni wọn ọrẹ baba mudiru mọlikasi ni wọn wọn fẹràn baba lajẹ púpọ ẹni bá ti fẹràn àfa wa ẹni bá ti fẹ́ràn àfa wa ọfẹ́ ra wa náà lónìí wọ́n tún wá jẹ́ bàbá fún àfa adam ọlọ́run dúró tì yín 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 ọlọ́run dúró
Allah Jalaluhu, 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 Allah
تقبل منا انك انت السميع العليم امين علينا يا مولانا انك انت التواب الرحيم واهدنا وفقنا الى الحق والى الطريق المستقيم وناتنا من لدنك رحمه وايدنا من امن رسلا اللهم بارك في جمعيه المحسنين الاسلاميه مجلسة اللهم بارك فيها آمين. وبارك في رجالها آمين. ونسائها آمين. وبارك اللهم في أميرهم رئيس الإمام منير الدين أجي كلي اللهم بارك في أسرتهم وبارك جماعتهم وبارك فينا جميعا بارك في نيجيريا اللهم بارك في نيجيريا اللهم بارك في نيجيريا ما جنا نيجيريا باجي اللهم بتاعك دادون اللهم صوكو سما اللهم سوكو سما كيسوى اوليوى كولادوري اللهم سوكو سما اللهم سوكو سما اللهم سوكو سما كيسوى اوليوى كولادوري اللهم سوكو سما كيسوى نجيليا دوري اللهم سوكو سما سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين الحمد لله رب العالمين ماذا أقول يا سيدي يا ربي لو قل رفعك الله وقد رفعك ولو قل جملك الله وقد جملك يا شيخ لو قددنا شكرنا على حدث ترابي يتخلف أسأل الله لك طول العمر والعافية نسأل الله لك توفيق معية ربك ليلا ونهارا في حال ودر حال عند أسرات ودخبي اللهم كن معك دائما أبدا من نفسك ولحياتك آمين يا أرحم الراحمين كلا أصبح سبب بابا وابي والونا القرآني nigba je pe ni o ba gboro alquran o ni si so koni le ko si ni seku won wa gbe wa lodun kitabu awa ka bi pa wa nunu ramadana kalukuda digital siri kalukuda bi pe ti won pe ni wa nabi nanu pe kulkuhu alquran baba wa do ni do quran ti mi quran ti rin won fi salaye fun wa won wa gbe wa pada sinu ile anna muhammad soju ita ni ja nabi ki lo tori e waye lati ire ru ko lorun wa lati gbojaga ko leri wa lati je ka gbaye to ni tuma won wa ni mejeji ko ni to jora won be ma fe raye se afika ni ododo meji lowo ti ire ododo la koko ni bo lati sokoko ti sa so wa mo tolorun mayyatullah won baba fe be pelu olorun kila won nkan ta ni akoko ni pe agbodo layo kan elekeji agbodo ma ru ni somo la keji elekeeta ikan mi o gboro je wa lojujo lona elekeerin oni ka wa ranti pe baba ti wo se to a pade olojo kan baba wa jolo mo eni ko le mo yo sojo solo ko si be yan ti mo lona lai ma nabi o nto hun pa noju kan fi kari dan baba wa ni baba fe koju bejeje o dele pe afika vita nabi ko o wa ribo lati mo pa feran nabi akoko wọn ni orúkọ anabi ọgbọdọ jalẹnu wa nítorí pé
mani abashi an haksara ni dikrihi be ya ba ni fe kan yo ma je loro be yo ti e ma gugu e e lo le abawa imam wa munirudi ozeni adikale oko zadaki e le so meji ko to ranti alaja o to ranti oni zadaki re wani be ya ba feran yawo re ti ba wa so obe wa pe wa bi baba wa la won ni tuma re of the commander panabi sikasika taba so le yin o wa ku ka ma wa ran ti re ka be pelu re ibe pelu re ni ki gbe aye re o je sample fun wa oni le yin le yin a gbodo wa fere nikan jo anabi lo o le le keta ele yin o ma lara ko je pe ta anabi ba so ni o supersede in ta wa ro je ma la anabi wi nkan ka ju vive nu wa le ta ba wa lo ta ba bo baba je ko yi wa pe ko si nte da won alaye ti o se no mejeju ko da ni ri ijoba aye kaluku wa ni baba wa ka pa ijoba aye ta lobo ta pa pa ijoba aye ta lobo sa to ni ka pa ijoba di wa ni won e ja ti legbe bi le ba ti da adugo oda ba dugo ba ti da ilu oda won sa adua fun Nigeria won sa adua gugu wa na ipe olodum so ko si ma kesu o ore wa si ku lodo re olodum so ko si ma bi baba ti toro fun gugu wa yi awa na fenu ara bi gbe won ti ko wa iki ka so pe ki gugu almosinon won be nbi eh be ni irisirisi egbe ni bembe baba gugu nti je UK lo pe si ori platform wa loni eri Muslim Association ni UK awon man won be nbe be ni awon nasat won be pelu wa baba Tajuddin Salami Imam Muslim Association of Nigeria baba nbe pelu wa Sheikh Bashir Zubair won be pelu wa be ni Alhaji wa Akilu Adetunji won be pelu wa Alhaji Taslim Tokunbo omo Tosho won be pelu wa Alhaji wa Surajuddin Dakwayola awon na nbe pelu wa na wa tun ni won be ni Aja Malki Savage won be pelu wa eni to wa je pe chief o si wa gbogbo dile won ojojumo Alhaji Adesina Alabi ti won je former chairman fun man ati yawo won Alhaji Fodila Alabi be ni baba jo te ba de UK ero pe le wa ni baba mi lo Manchester ya kan be nu le Alhaji wa Munirudin Hussein Adi Kale Alhaji Amoibat ko siru pe di ti pare oka ero pe won wa ke ko lo ni loto pelu ogun Olorun bi koro iba ko se le odo wa le ti wa so dide awo bo won ni won ni kinkin pe jaza ko Olorun khairan jaza apara si bo ni bayi ola nabi odo Olorun ojojumo ni afa wa Munirudin Hussein ni ma gboyi oye te fun ọmọ ọmọ wa látọ̀tọ̀ Ọlọ́run nígbà tí wọ́n wá sí ìlọrin àti kẹlẹ́ la pè wọ́n àwọn ọmọ mi nílé ké wá rí wọn wọ́n ní ààrẹ yìí kò yẹ ká máa pè ọ́ lájí kẹlẹ́ nìkan ají kan sọ gan ni wọ́n tún máa pè wọ́n torí pé wọ́n bẹ̀ lè wọ́sọ méjì jọ kan nígbà bá tó ají kẹlẹ́ náà ni àtàjí kan wó mẹ́tẹ̀ẹ̀ta Ọlọ́run ti kan wọ́n yín wọ́n ní ní ẹnu àlùmọ̀ àwa ń bá wọn lérí iṣẹ́ yìí ọlọ́run ò sì dá wọn dúró lérí rẹ̀ ọlọ́run àbí ọ èyí tó tí wọ́n ń lò lọ yìí àbùkù ó kéré tóbi ọlọ́mọdé ò ní pa bábà iye ara wọn ọlọ́mọdé ò lò àwọn iye ara wọn ọlọ́mọdé ò lò ọlọ́run kó bá wa kún wọn làkàjẹ́ kò ní ilé àfi làkàjẹ́ kò rọ sóòlù mi ní àmọ́ لا إله إلا هو علي الله وهو رب العالمين بسم الله الرحمن الرحيم إلى في قريش إلى في جنه تستوي السيف وليعبد رب البيت الذي يتعامل نعم إمام أبو السلام لا تسيد أبو موسى أتى بابهم أنا كويموت على كل أبو سيدوكا